mẹ́ta Ọ̀yọ́ nìyẹn Aláàfin Òjò Pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà ibi tó ti ní kó lówó gbowó à ń gbé wọ́fà ó ti tọwọ́ rẹ̀ sílẹ̀ àṣé kó lè bá a dìjà kó lè bá a dápọ̀ ni kọ́mọ ọba aládé kó lè bá a wọ́ ọ̀hún jẹ Ọ̀yọ́ ló gbin àgbàdo ọ̀ràn sẹ́ńkùlé ẹlẹ́ńkùlé ò gbọ́dọ̀ yá jẹ kò sì gbọ́dọ̀ tú dànù ọmọ kú ọmọ àrùn ọmọ òfò ọmọ àdánù ọmọ kú tó ń pani tí bàbá ń dúpẹ́ ọmọ àrùn tí ń ṣe ni tí ìyá ò gbọ́dọ̀ bí ọmọ àkọ́bà lé ọmọ àdábà òde ọmọ àdábà lé ọmọ àkọ́bà òde àdàdà ojúbà gbogbo má fọ kò rẹ́ni bá jà ó ń wò kiri kọ̀rọ̀kọ̀rọ̀ àgbàrá òjò tí ń bá ní jà tí kò dé bàbá ẹni lọ́wọ́ ẹni Aláàfin Ọ̀yọ́ ó bímọ mẹ́ta òun sì jọba Àtìbá ọba Ládìgbòlú ọba Adéyẹmí Àtàndá òun ló sì kẹta bàbá tó bí Láìwọlá òun ló jọba tí gbogbo lọ́ndù àbàjá orí wípé Aláàfin ò ní bímọ ó máa wọlé ọlọ́lá kiri ọba Ọ̀yọ́ wọn ò ní bíyàn kó lọ rè é sásùgbà ìran àsìgbà tó lóun fẹ́ bòde Ọ̀yọ́ jẹ́ àdíṣe bí Ọ̀yọ́ làárí ẹ̀wọ̀n gbọ́ràn bàbá yìí wọn ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan dùndún náà l'Aláàfin Ọ̀yọ́ dúdú ń jó ọmọ ọdún tó ń pani tí bàbá ń dúpẹ́ àrùn tí ń ṣe ni tí ìyá ò gbọdọ̀ bí òpómúlérò nìyẹn lọ́jà lẹ́kàn àbí ìfẹ́ṣú ọmọ níwà tó lọ yìí ọmọ rírí pẹtẹ tí mọ́sẹ̀ wọnú omi kẹ̀kẹ́ ta dídùn aṣọ lè dìde àjẹ́ bí ò bá sí taṣọ bí ò sí tilẹ̀kẹ̀ onírúurú dílà bá máa rí ẹlòmíì bá bọ̀rọ̀ álẹ̀ wọn àjọ̀bọ nínú ilé bàbá rẹ ọmọ ẹlòmíì bá bọ̀rọ̀ álẹ̀ wọn àjọ̀màdò aṣọ ológbò ṣe ìdí nílé mọ́ríléwá ọmọ ládẹrin àìdòpó láyà ájù ọmọ ẹgbìnrin ọ̀tẹ̀ tó rántí ọjọ́ t'Aláàfin Ọ̀yọ́ tó lóun fẹ́ lọ́mọ ẹkùn lóyè wọ́n pe bàbá oníkálukú wọ́n sá kíjo wọ́n rìn kíjo wọ́n rìn bí òjò lẹ́yìn ẹkùn kàmánì gíní wọn ò rẹ́kùn mú wá nínú igbó ìgbà tó dórí bàbá ti tiẹ́ wọ́n lọ fẹ́ lọ́mọ ẹkùn lóyè wá nínú igbó wọ́n sá kíjo wọ́n rìn kíjo wọ́n rìn bí òjò lẹ́yìn ẹkùn wọn ò rẹ́kùn mú wá nínú igbó ìgbà tó dórí bàbá ti tiẹ́ àlòbá ọmọ ẹkùn níbà wọ́n ní kí bàbá yín wọ́n ní kó lọ nú igbó kó lọ rè mọ́ ọmọ ẹkùn lóyè wá bàbá yín dénú igbó ó mú àgbo ó mú ọrùn ó mú àgbẹ́tẹ́ ó mú pẹ̀tùpẹ̀tù bàbá yín fi pẹ̀tùpẹ̀tù sẹ́nu ó wá ń wọ ọmọ ẹkùn lọ́ọ̀kan ọmọ ẹkùn wò kò lè súnmọ́ ọmọ ẹkùn ò lè súnmọ́ ó lórin tí bàbá yín tó kọ níjọ́ yẹn tí ó lórin tí bàbá yín kọ níjọ́ yẹn Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà ó bá sọ wípé ọmọ ẹkùn lẹ́kùn ń jẹ́ Kàmálì ọmọ ẹkùn lẹ́kùn ń ṣe ká lọ́ọ̀rẹ́ mẹ́.